gbajúgbajà ni kẹ máa wò. Mo ní ètò gbajúgbajà ni kẹ máa wò látọwọ́ Ọláwálé ni kẹ máa wò ọmọ má gbàgbé ọlá ni kẹ máa wò. Èmi yóò máa yín ọ́ títí ayé mi o. Èmi yóò máa yín ọ́ ìwọ olóore mi tó ranú rẹ dúró kó má lákàwé o. Olóore mi ìyín ló yẹ ọ bàbá. Ẹ kú dédé wo gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa gbajúgbajà. Ètò tí ń ṣàfihàn àwọn tó ti ṣiṣẹ́ làmìlàaka lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò. Orúkọ mi ò yí padà. Èmi náà ni ọmọ yín Ọláwálé Ọládèjì ọmọ Mágbàgbọlá. Ọmọ gbàdàmọ́sí Àìbùkẹ́ Ariwọlá Aràmọ́mu. Èmi lọmọ bá dí ẹ̀kọ́ àtàlà lọ. Ọmọ olúgbàgbé ọmọ bàyá ọmọ bàtá kúntakún bàtá àṣà. Èmi jẹ́ ìmọ̀ jù bá lọ gẹ́gẹ́ bí mi ṣe mọ sọ lórí ètò. Ẹ wọ mọ̀ pé ta làlejò wa fún tòní. Ẹ tiẹ̀ kọ́ ikọ́kọ́ wọ́wọ́ tèmi gan gbé wọlé lónìí. Ẹ rí pé torin torin ni orin ni mo gbé wọlé lénìí. Èmi gan ń kọrin, mò ń kọ́. Mi ní dárúkọ àlejò wa fún yín. Àlejò wa ni yóò dárúkọ ara fúnra wọn. Àlejò wa. Ẹ kú jíjẹ́ wòyí o, gbogbo èyí tí ẹ ń gbọ́ mi tẹ̀lé ń wò mí lọ́wọ́lọ́wọ́. Orúkọ èmi ọmọ yín tí ó wà lórí ètò lénìí òun náà ni Wùmí Ìbíkúnlé, èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Wùmí Wọ́dù. Èyí náà gbọ́ ohun lẹ́nu àlejò wa. Orúkọ mi ni Wùmí Ìbíkúnlé, èyí tí àwọn èèyàn mọ̀ sí Wùmí Wọ́dù. Ohun yìí náà ni tẹ́ ẹ bá rí pé mi máa ń sọ fún yín. Gbajúgbajà lápò ètò yìí ṣe ètò tí ń ṣàfihàn àwọn tó ti làmìlàaka lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò. Àti Wùmí tẹ́ ẹ rí yìí, ẹ kàn ń wò wọ́n bá níwọ̀n ṣe tilẹ̀ yìí o. Tọ̀dọ̀ ti yín lọ́wọ́ náà ni o. Àjọ wa lórí omi ni àjọ ń kọrin lórí Flavoji. Mo mọ oníkọ̀dù ni mo kọ́ wọn lórí. Torí bẹ́ẹ̀ náà mo fi mọ̀ pé gbajúgbajà ni wọ́n lórí ètò yìí. Wùmí Worldwide. Ẹ bá wa fi orin kí gbogbo àwọn tó ń wò wá. Ọlọ́run ló pè mí pé kí wọ́n ṣiṣẹ́ òun. Àwọn kan jẹ wá ń pẹ̀ gàn pé ta ló fi ṣe ràn. Ìwọ Ọlọ́run tó pè mí wá fi ogun rẹ̀ hàn. Káráyé lè wá gbà wí pé Ọlọ́run ràn. Kí aráyé ó lè gbà pé Ọlọ́run ló ràn wá. Sista Wùmí Worldwide, ṣé ẹ lè rọra sọ ìtàn ara yín ní ṣókí ni o? Ní ṣókí ẹ kàn ra ṣe pápápá. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀bọ̀ lẹ́ẹ̀kan, orúkọ mi ni Ọmọ́wùmí Aya Ìbíkúnlé. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo lọ sí ilé ẹ̀kọ́ gíga, mo dẹ̀ tún lọ sí ilé ẹ̀kọ́ yìí tó tún ga, ìyẹn ní NCA Ọ̀yọ́. Ìgbà yẹn wà ní Secondary School of Education. Sàkó ni ọmọ pè nígbà náà, àwa náà lè rántí. Nígbà yẹn ibẹ̀ yẹn ni mo ti ṣe music. So bí iṣẹ́ ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. But before then, kó tó di wípé mo lọ sí school, ìgbà yẹn ni a ti wà ní choir láti bẹ̀rẹ̀ nígbà yẹn. Tí a dẹ̀ ti ń fi orin Ọlọ́run lógo, kó tó di wípé ọkọ mi kó wá náà kan tó discover mi wípé ó dàbí wípé ẹ̀bùn kan wà nínú ayé arábìnrin yìí títí tí mo fi wá di Wùmí Ìbíkúnlé lónìí. Ó ti tó di ọdún mélòó ní ìsìnkú ìgbéyàwó? Ìgbéyàwó láti máa tó bí seventy years. Kò nílò ká mọ̀ sí ẹ̀bù ẹ̀ka ikọ̀ ọmọ ọlọ́run ṣe iṣẹ́ orin yìí. Ǹjẹ́ ẹ lè sọ àwọn dojúkọ kọ̀ọ̀kan ní ṣókí ẹ̀ dojúkọ? Kò ṣeé ṣe kí èèyàn wà láyé kó má ní ìdojúkọ. Kò sí irú iṣẹ́ tí èèyàn lè máa ṣe láyé yìí tí ò ní ní ìdojúkọ. In fact, ẹ̀yin gan tẹ jẹ́ presenter, ẹ̀yin gan máa ní àwọn ìdojúkọ. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ mechanic, oníṣẹ́ ọwọ́, in fact àwọn teachers, àwọn government workers, àwọn náà ní àwọn nǹkan tí wọ́n dojú kọ. So kò sí ẹni tí ó ń ṣe, ó ní iṣẹ́ kan tàbí kejì tó ń ṣiṣẹ́, tó dẹ̀ fẹ́ ní promotion lẹ́nu iṣẹ́ yẹn, tí ó fẹ́ káyé mọ òun, tó fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé òun náà wà, òun wẹ̀ sí tó fẹ́ di gbajúgbajà tí ò ní ní ìdojúkọ. So kò sí iye ta fẹ́ sọ lẹ́nu tó dàbí wípé àdúpẹ́ ibi tí a ti bẹ̀rẹ̀, àdúpẹ́ ibi tí Ọlọ́run mú wa dé lẹ́nu, àdúpẹ́ ibi tí ológun ibi tí a tún lọ. Tí n bá sì yín gbọ́ dáadáa, ẹ sọ nu pé onírúurú òjò ló ti rọ̀. Bẹ́ẹ̀ni tílẹ̀ ti fa mú o. Bẹ́ẹ̀ni o. Wùmí Worldwide, ìmọ̀ bóyá ẹmọ̀ àwọn èèyàn máa ń kọrin ara àwọn kan tó pé wọn ṣiṣẹ́ kankan orin nìkan ni wọ́n ń kọ, wọ́n sì ń dégbé ayé rọrùn. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún àwọn tí ń wò wálé, ṣé èèyàn lè máa kọrin láì ní iṣẹ́ nǹkan tí ó sì tó jẹ? Ó ń ṣe iṣẹ́ gan ni a lè pe iṣẹ́ orin, ó dàbí pé ká pè ní ministry, because Ọlọ́run ló máa ń sọ di iṣẹ́. Ìpè calling òun ni iṣẹ́ orin, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pe àwọn bàbá wa náà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. But later, Ọlọ́run ló máa ń sọ di iṣẹ́.
Olorun ma so di ise. So eyan le wa ko je bi pe ise ronse pe ko lo se. Ba pastors na ti ba ra o pastors le pe won se nkan mi na. Be. Ti Olorun da ran won lowo, ona ni won se ta won yan mo won. So ko se di gba ti o ba na si shop. Iru be ni se won si yi o ni shop. Mo ni ise mi ti mo tun se ti ko le gba kan lowo. So eyan le si se ronse ise orin o de tun ni ise mi ta tun ma se because e kokon le yan ma se ko to di pe Olorun le pe o kon le ji ni idi aye e lati kekere ko so yin pe o ti bere Olorun ti pe ati lohun kokon to se tele ti Olorun wa pe jade lati pe Aunty Wumi, let's go. But any day, and then Miss Shetan, she tell it, a young fool you know your last blue wood, a little bit, but you got a good day. May I got a long walk at a wood, and the one you said, and she tell him, and Raswan, the party for one case, so we talk. And money shop, money gift shop. Be a name on that genie, I'll take you. I don't go like you like about what they. Or is it easy to go on anything to pass at 30% in your only gift? Money frame, moto ta agbowo, ani tie, ani flower, eyi te decoration flower, eyi te fi decorate church yi, eyi te fi decorate sitting room yi, ani awon frame to pop, ani awon kitchen wey, igbolowo da ti se mo ye re nile se wa mi. Ani awon kitchen wey, gbogbo te ba fe se decorate kitchen yi, te ba fe kitchen yi se fine, e sa pe mi. Gbogbo eyin ololufe to gbadugbaja eto ti sabi awon to ti se lami lata lenu se ti won yan layo ine ti gbo lenu lady evangelist mi nle won ni awon nise ta won se awon si tun se mo se orin yi ikan kun si di kan lowo kin wa ni ka ti pe wo o wa ti tori ko lorin ni o lowo ba ni ise kan o mo ji laro o di se kan mo o kan joko kale o le di gbadugbaja lenu se to yan layo aunty Wumi mo fe ki e ko orin fun eto gbadugbaja Eto gbajugbaja ti bere O ti bere niyan Eto gbajugbaja ni ke ma wo Eto to kon ni logbon Eto to fun ni loye Eto to fun ni loye Eto to kon ni logbon Eto gbajugbaja ki o ni ke ma wo Mi wa da won to je wa ara won fa lo ni won Eto gbajugbaja ni ke ma ko je ko won temi o ṣùgbọ́n ohun tèmi àwọn ń kọ́ ní octave èmi ń kọ́ ní ilẹ̀lẹ̀ ìlọ́fà tó ohun tèmi òbí náà. Akí gbogbo ẹ̀yìn tẹ́ ń wò wá látàárọ̀ sista Wumi Ìbíkúnlé bí gbogbo ẹ̀yìn mọ̀ sí Wumi Worldwide. Láti ẹ̀wá kò ní lọ́nà àbèrè yóò ti tóbi fọ́nrán àwọn mélòó tẹ̀ ti ṣe báyìí. Nípa orí ọ̀fẹ́ lọ́rùn tẹ̀ ràn wá lọ́wọ́ láti ṣe bí album mẹ́rin báyìí. Èyí tí àkọ́kọ́ rẹ̀ jẹ́ The King ọba náà. Ẹlẹ́ẹ̀kejì. Òun ni a pè ní Amazing Love. Bẹ́ẹ̀ni ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ìbẹ̀wò ńlá Great Visitation. Eléyìí tí ó wà lọ́wọ́lọ́wọ́ tí a ṣẹ̀ ṣe láìpẹ́ yìí òun náà ni New Glory Ogo Tuntun. Eyín gángan ni mo ti mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ torí gbogbo bí tá a bá rìn sínú olùbáyé ní ẹ̀mí sọ́tún báyìí Wumi Ìbíkúnlé Ogo Tuntun ni o. Bẹ́ẹ̀ níbi Wumi Ìbíkúnlé gẹ́ ni mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ogo titun ogo itun fọnrán tuntun tó ń bẹ ń ta ti jiná lọwọ báyìí táwọn èèyàn kó jẹ nù bá àdúpẹ lọdọ ọlọrun. Gẹ́gẹ́ bí olórin mo pé wọ́n mọ̀ pé yín káàkiri wá ẹ̀yìn ó ti tó bí bóyá orílẹ̀-èdè mélòó tẹ́ ẹ ti lọ àbí bí ká sọ pé state àwọn ìpínlẹ̀ mélòó tẹ́ ẹ ti lọ láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ orin yìí. Nínú Nàìjíríà yìí òun náà ni a ṣe wà lọ́wọ́lọ́wọ́ bọ̀ nípa orí ọ̀fẹ́ ọlọ́run. Àti ìdìkayẹ àwọn states èyí tí Ọlọ́run ti jẹ́ ká dé ṣé Èkìtì state ní ká ti bẹ̀rẹ̀ àbí ní Ọ̀yọ́ state àbí Lagos state àbí ní Ọ̀ṣun káàkiri. Nígbà téèyàn bá tiẹ̀ ti gbọ́ Wumi Worldwide ká sọ pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá iná ti kọrin dé. Àbí ọ̀nà tí Ọlọ́run fẹ́ kó rọrùn rẹ̀ tí wọ́n á fi jẹ́ èèyàn láyé ọ̀nà yẹn náà ni kò mójútó. Make sure wípé o wò káàkiri má wo ariwo ọjà rárá. Ọ̀pọ̀ ọgbà ni èso á máa fẹ́ fi nǹkan láti fi dábò ọ̀nà yẹn láti lè má jẹ́ kí o tẹ̀síwájú lọ́jọ́ ọ̀nà náà. Bóyá àwọn ìdojúkọ kan ló dojúkọ lẹ́nu iṣẹ́ rẹ̀ má wò yẹn rárá. Ó lè jẹ́ pé ọ̀rọ̀ tí ò nítumọ̀ má wò yẹn rárá. Ìwọ ṣáàtì wà focus. Orí ìkọ̀tọ̀ Ọlọ́run pèsè ọ̀dọ̀ wọ̀nyí pé bí Ọlọ́run ṣe wà ọ̀wọ́n náà dùgbàdùgbàdà.
imoran le ti gbo latenu Wumi worldwide eh mo fe ke ba wa pe number yin fun gbogbo awon ti nwo wa nile number mi ni ti e ba mo pe si boya any church boya e fe se wedding fun yin boya o pa gbe yin e fe ki abayin korin nile eyan sha ko number mi 08 1 Jogbaja, ye o mi ke ma wo.